Ẹ káàbọ̀ sórí ìkànnì yìí lónìí a fẹ́ sọ̀rọ̀ lórí sinimá kan tí à ń pè ní Alani and the Foreigner. Alani and the Foreigner ní sinimá táwọn máa gbé yẹ̀wò lórí ètò lénìí. Ẹ subscribe sórí channel yìí, ẹ kílíkì subscribe button láti subscribe sórí channel kẹ́ má bàa miss àwọn sinimá tuntun tó bá ń jáde bẹ́ẹ̀ ni nítorí pé a máa gbé oríṣiríṣi sinimá yẹ̀wò lórí ìkànnì ìyẹn Omo Ade TV. Kọ́lọ́run kó ràn wá lọ́wọ́. Alani and the Foreigner láti ọwọ́ Odunlade Adekola ó máa ní agbára jù ara ọ̀tọ̀ tún ní sinimá eléyìí tó máa mì gbòòrò tó máa mì gbogbo ìlú tìtìtì sinimá tẹ̀yìn tí ń retí ni sinimá tí gbogbo wa ń retí ni báwo ló ṣe máa jẹ́ àwọn olówó wà nínú Alani and the Foreigner yìí nǹkan tí mo fẹ́ ká mọ̀ tó jẹ́ pé ó ń mi social media àwọn kankan tí àwọn èèyàn kọ́mẹ̀tì lé lórí jù ní wípé Odunlade Adekola wọ́n ní wọ́n fẹ́ feature Jackson, yes Jackson ìyẹn òṣèré sinimá ní ti ìlú òyìnbó ìyẹn ti Amẹ́ríkà wọ́n ní wọ́n fẹ́ feature wọn kan jọ ṣe sinimá yìí papọ̀ sẹ́rí pé ó máa lágbára jù wò ó nígbà tí sinimá bá máa jáde àwa tá a bá kọ́kọ́ review ẹ̀ lórí Omo Ade TV lélẹ̀ ẹ̀ ti subscribe sórí channel yìí Omo Ade TV láti má ṣe kíni kẹ́ má bàa miss ẹ̀ ó máa ní agbára sá ó máa ní agbára mà gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá a dúpẹ́ pé ojú tí ẹ fi ń wò wá kò ní fẹ́ etí tí ẹ fi ń gbọ́ wá kò ní dín ẹ má gbàgbé láti subscribe sórí channel yìí ẹ má bàa miss ẹ Alani and the Foreigner láti ọwọ́ Odunlade ó máa jẹ́ sinimá kan tó jẹ́ wípé ó máa mì gbogbo Nàìjíríà àti káàkiri àgbáyé nítorí oríṣiríṣi àwọn òṣèré ló wà ń bẹ̀ lólókanjọ̀kan àwọn adẹ́rìnpòṣónú ìyàgbọ́nkan àwọn náà wà ń bẹ̀ so àwọn òṣèré pọ̀ ń bẹ̀ lólókanjọ̀kan kó má bàa miss ẹ rí dájú pé o tẹ̀lé wa lórí ìkànnì yìí Omo Ade TV náà lẹ́wà ibẹ̀ láti máa gbé àwọn kinní yìí yẹ̀wò adúpẹ́ pé ẹ̀ ń wò wá ojú tẹ́ fi ń wò wá kò ní fẹ́ tí tẹ́ fi ń gbọ́ wá kò ní di ìgbà tá tún máa pàdé ká pàdé pẹ̀lú ìdùnnú yes ìdùnnú àti ayọ̀ akànnì kásáré já yín sí náà ni àti ìbẹ̀rẹ̀ àmẹ́yẹ bọ̀ lápò ni bóyá dídùn ni bóyá fífún ni ẹ̀ tí mọ̀ lórí ìkànnì yìí a máa fún yín tán ni pátápátá a máa fún yín ẹ̀yin gan sef ẹ máa gbádùn wa gidigidi bí òyìnbó ti ń gbádùn tí lẹ́yìn náà sì máa gbádùn wa bí àwa Nàìjíríà ṣe ń gbádùn ẹ̀kọ́ àtàkàrà bẹ́ẹ̀ náà lẹ sì máa gbádùn wa lórí ìkànnì yìí ó máa loud ó máa ta lẹ́nu a máa fún yín ní back to back àwọn sinimá gidi tó ṣe é mú yangàn láwùjọ àwọn òṣèré lórí ìkànnì yìí kí lẹ̀ ń dúró ṣe ó yá ẹ bá wa tẹ̀ síbẹ̀ a ó tún máa pàdé ó dàbọ̀.